ìrìn àjò yá mo fẹ́ rèlú Ẹ̀gbá Aláké ará Aké màjò màjòjò lọ́fà ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. torí ọlọ́jọ́ ìbí tèní Temitope Balikis Adùnní Adé ọmọ Adékúnlé ọmọ wọn nílùú Ẹ̀gbá Aláké. Mama Oluwajuwonlo, today is your birthday. Long life and prosperity to you. Igba ọdún ọjọ́ kan ni. May God provide all your needs and your heart desires for you. Òní mọ̀ nira. Tiẹ̀ tọ́pẹ́ lótìtọ́ àti lódodo ni. Mọ̀dà Oluwajuwonlo, ó yá máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Ijó ọpẹ́ rẹ̀ dà jẹ́ ń rí ọmọ tó yáyì. Mo ní kó jẹun sókè kó rìn kó yan fanda. Olójú arédè ẹlẹ́yinjú ẹgẹ́ abìwà pẹ̀lẹ́ àfi bí àdàbà. Ilé rẹ̀ á rójú ọ̀nà rẹ̀ á ráyè o. Mọ̀dà Oluwajuwonlo tiwa ta ló sọ pé kò pọ̀pọ̀ ó pọ̀ jù ó pìpì ó pọ̀ pa. Mo bí jẹ́jẹ́ ni wọ́n rìn tegun-tegun lọ̀tá ń sáré ká nígbà tó bínú ọmọ ẹnìkankan. Má wojú ẹni tó kí tí ò dáhùn. Òdùmarè ló dorí ẹwà fákùkọ rẹ. Ẹwà ò ní ṣí lọ lára rẹ láṣẹ Olódùmarè. Ó ti ṣọdún eléyìí náà o wàá ṣèmí nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Ọmọ ará Aké màjòjò lọ́fà ọmọ ajógbẹrú màjógbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ̀yin lọmọ ọlọ́ká mẹ́rìndínlógún ọmọ eléré mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nígbẹ̀dú ọ̀rà. Àwọn bàbá yín ò pé kájèjì kó má pààrọ̀ láké. Tó bá lè pẹja kó pẹja bó lè pààrọ̀ kó pààrọ̀ kó tún pa ṣáàkì odò abara dúdú ọ. Àdágbà inú odò ni ò gbọ́dọ̀ pa nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Bàbá yín lọ́mọ erin láké mojó ọmọ òrìṣà ẹ̀taláwàlì sójú ọ̀run. Èyí tó fọmọ kọ hàn tó tún fọmọ àlè hàn. Ará Aké màjò ọmọ agbòǹgbò àkàlà. Oluwajuwonlo ní kó o pẹ́ láyé kójú ẹ kó má rí bí o. Àṣeyí ṣàmọ́dún Temitope Adùnní Adé Mama Oluwajuwonlo.